ogoni fuanaru lọ́kì ọ̀nà ibi ti gbọ́ ọ́rí di máyẹ̀. Mo wí dá ẹ̀kan sí pé ogoni fún olódùmarè. Last night say glory be to the Almighty. Man's glorious foundation is here. Let's come as a people to meet our God, the all-knowing, the all-powerful, who has no impossibility in the affairs of man. Glorious foundation holds every third Saturday of the month from 8 a.m. to 2 p.m. Venue, New Wisdom International Conference Ground, Shiloh, Ilekki area, Ilesha, Osun State. This month's glorious foundation will be glorious indeed. Come and receive salvation, deliverance, breakthrough, and more. You are the next in line for a miracle. Don't miss it. Ministry, Pastor Dr. Paul Obadare and other anointed men of God. Jesus is Lord. Don't miss it. Who do you think it is me? Kini wogan fura re ro yo ye mi. What do you think is due to you as a person? To ba je ope lo ye o idahun re adara je leyi lo. If thanksgiving what befits you, your answer should be higher than that. Jesus Christ is conquering and conquering land for me everywhere, and is going and going on and on. Please do not be annoyed. So the other person paying no team bill. It's as if you are annoyed because Lord is giving me victory. Man, the effect is no bill. And I don't want you to be annoyed at all. Me effect is no bill. I don't want you to be annoyed at all. Because I am the one that is going to give the last thanksgiving concerning this matter. If you are not annoyed, you are going to join hands with me. Jesus is going on with his work. The Lord God has marched and pressed down all the enemies. All the witches and wizards that are so powerful in these various nations have not bowed down their heads towards God, to the Lord. The Lord God is good and his mercies endure forever. I say the Lord God is good and his mercies endure forever and ever. I say the Lord is good and his mercies endure forever and ever. Torina ope lo ye wa. Hence the only thing that brings us today is thanksgiving. Eyin lo ye wa. We need to glorify the Lord God Almighty. Ogo lo ye ka before Allah. We need to glorify him all the time. Ko gbagbe wa. He has not forgotten us. He is not holding us with levity. The Lord is counting us worthy. Counting us important. Glory be to God in the highest. His name is wonderful.
Ìyanu lorúkọ Jésù. Jesus Christ is wonderful. Ẹ jẹ́ kí a padà sínú ìwé Psalm. Let's go to the book of Psalms. 111. Psalm 111. Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ kẹwàá àti kọkànlá. On verse 10. Ohun tí ó yẹ kí ẹ̀yin orílẹ̀-èdè yìí kó mọ̀ tó yẹ kí ẹ fi ṣe number one. The first thing you people of this country, you people of this nation to know and put as number one. Tí ó yẹ kó o ní. That you must have. Tí ó yẹ kí mi ní. That I must have. Ó ní ìbẹ̀rù Olúwa. It is for us to fear the Lord. Ó ní ìpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n. That is the beginning of wisdom. Yes. Yes. The fear of the Lord is the beginning of wisdom, a good understanding of all they that do his commandment. His praise endureth forever. Ti ẹ bá ní ìbẹ̀rù Olúwa. If you have the fear of the Lord. Ti a ti Bíbélì pé ní ìpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Which Bible describes as the beginning of the wisdom. Mi ò fẹ́. Olúwa ó ní ìpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n. The fear of the Lord is the beginning of wisdom. Ìyẹn gan ni Jésù ń retí lọ́wọ́ wa lápapọ̀. That is what Jesus Christ is expecting from you and me. Ẹ ó rí pé mo fún yín ní ìkìlọ̀ kan nígbà tí mo dé láàárọ̀. You will discover that I gave you a special warning when I came in the morning. Orí ìkìlọ̀ yẹn ni mo fẹ́ kẹ padà sí. And I want you to go back to that warning. Nígbà tí òní jẹ́ Sunday. Kí ẹ wá pè mí, kí ẹ sì wá pè mí ní ilé ọjà. And you are not turning this arena to a marketplace. Wọ́n ẹ ṣe bẹ́ẹ̀ o. We don't do such a thing. Àìní bẹ̀rù Ọlọ́run ni bẹ́ẹ̀ o. It is only that you don't have the fear of the Lord. Lọ́jọ́ ayé yín ẹ má dán wò mọ́. In your lifetime, try it no longer. Ṣé orí pé mo ní kí ọ lọ lé yín gbogbo èèyàn lẹ́ alúgbà olúrú ẹ̀kẹ́ wábiyà sí. Iwájú mi kíá. You will desire that I ask them to go and scatter you wherever you are. Ẹ fi kìkì ọlá àti ọ̀wọ̀ fún Olódùmarè. Give honor to Almighty God. Ẹ fi kìkì ọlá àti ọ̀wọ̀ fún Olódùmarè. Give honor to Almighty God. Nígbà náà ni yóò dára fún yín. That is when it can be well with you. Nígbà náà ni inú Ọlọ́run á dùn sí yín. That is when God will be so much happy for you. Kò sóhun tí a ó béèrè lọ́wọ́ rẹ̀ tí ò ní yọ̀ ǹda. There is nothing asking that he will not volunteer and give you. Láti òní lọ. Right from today. Ẹ jẹ́ kí ìbẹ̀rù Olúwa kó jẹ́ number one láyà yín. Let the fear of the Lord be number one in your heart. Ìyẹn ní ìpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n. That is the beginning of wisdom. Ìyẹn ló lè mínú Ọlọ́run dùn sí. That is what I can make God to be happy with you. Ìwà ìkówó jẹ. Just spending and embezzling money anyhow. Ìwà olè. Stealing by practice. Kò dẹ̀ béèrè irú ọni tí ó jẹ́ ọba àjẹni ńlá. Ọ̀rẹ́ tó dájú ni. They are intimate friends. Ọ̀rẹ́ tó kanlẹ̀ kò ní. Friends in need and friends in deed. Àkókò tó. The time has come. Tí Ọlọ́run ọ̀run fẹ́ gbá ìlú yìí mọ́. That the Lord God will clean this nation Nigeria. Olúwa fẹ́ gba orílẹ̀-èdè yìí mọ́. The Lord God will cleanse this nation Nigeria. Olúwa fẹ́ gba orílẹ̀-èdè yìí lọ́wọ́ corruption. The Lord God wants to deliver this country from the hand of corruption. Olúwa fẹ́ kí olúkúlùkù gbọ́wọ́ rẹ̀ kẹyán gbede. And the Lord God wants everybody to cleanse his hand and stay aloof from corruption. Èyí tó ń bá a lọ yìí. This one that is waiting against. Ọ̀rọ̀ tó máa dọ́dọ̀ gómìnà gbogbo gómìnà òkú. And this is what is going to concern all the remaining governors. Ọ yẹ kí èrò máa bá yan gómìnà ń gan báyìí. Even the governors should be afraid right now. Torí ẹni bá ń ṣe ara rẹ̀ báyìí. Bó ti ṣe tó ṣe dọ́dọ̀ ìyàwó tó ṣe dé wá tó ṣe dé yìí kí gómìnà kan mọ́ gbà ayé òun. When somebody is even starting this kind of warfare, this create from his own self, even his wife and one governor will say it doesn't concern him.
Well, I don't know. Ki commissioner kan ma gba pe o n bo. And the commissioner will know that it's not even free. It's for seed. Olododo liar. The righteous want to be bold. Be kenel. Just like a lion. Olododo liar be kenel. The righteous man is as bold as a lion. O tola no fere o. This is what God wants. But the answer pray, don't look back. And I'm saying, Mabutuwe. You need not to fear. Mabutuwe. The Lord is with you. Only one but the Lord. Go ahead. Persuade you. Go ahead. Persuade you. My Lord will be at your right side. Olorun mi yoo gba lowo otun re. At your left side. Lowo osin re. My Lord God will fight for you. Olorun mi yoo ja fun o. Because you are fighting for truth. Tori ija to n ja, ija ododo ni. You are fighting for honesty. Ija to nja, ija otito ni. Then you have nothing to fear. Tori na ko si ohun to ye ko ma ba Olorun rara. And the Lord shall be with you. Olorun yoo si wa pelu re. And we are going to support you. A o si fi owo ti o leyin ninu ija yi. With prayer. Pelu adua. Because you are now given what we call fear of God into everybody's soul. Tori na koko yi o fi bere Olorun han ninu oko gbogbo awa eniyan. Fear of God. Ibẹru Olorun. Honesty. Otito. There is what we have. This is what we have been expecting. Àwọn ohun tí a ti retí láti ọ̀dọ̀ yìí o. And by the special grace of God. Pẹ̀lú agbára Ọlọ́run. You are going to conquer. Ó ṣàṣeyọrí. Gbogbo àwọn tí ó bá ti sokùnkù kó rí Ọlọ́run Allah lójú wárí. And all those ones that are hidden and you have not seen them, the Lord God will open your eyes and you will see and discover them. Ogungogun ogbodo dide ni Nigeria bayi. There is no one fear that must rise up in this country at this particular time. Ogun oba dide ni Nigeria bayi, iye awon to ba gbogbo ye la fori won fa. Anyone that rises in Nigeria, though the planners will go for it. Iye awon to ba gbe ogun ye, ti won ba n pero ogun ye. Ibikíbi tí wọ́n bá ti ń dì í. Orí wọn náà lọ ti a bẹ̀rẹ̀. The planners, people that are flying it and are doing it here, they are planning it there, the work is going to start from them. Nítorí náà. Hence. Ẹ̀yin ènìyàn mi. My people. Ẹ̀yin ọmọ mi nínú Olúwa. My children in the Lord. Bí mo ti ń pè yín sí ìjà yìí. As I'm now calling you to this challenge. Bẹ́ẹ̀ni mo ń pe gbogbo àwọn ẹgbẹ́ onígbàgbọ́ lórí ọ̀rọ̀ yìí. I'm calling all members of the Christian Association into it. Mo pe ẹ̀yin olótìtọ́ wòlíì, ẹ̀yin tó jó lóòótọ́ tí ẹ ò sí níbi èké. I'm calling on you a true prophet, not those of you who are hypocrites. Gbogbo ẹ̀yin oníwàásù òótọ́. All you true preachers of the world. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kí òtítọ́ lékè. Those of you who want to uphold the truth in this place. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kí òtítọ́ borí. Those of you who want the truth to conquer in this country. Mo fẹ́ kẹ́ ẹ dọwọ́ pọ̀ pẹ̀lú mi. I want you to join your hands with me at this particular time. Ẹ jẹ́ kí a gba àdúrà láì sinmi. Let us pray without ceasing.
Adura lai simi. Pray without weariness. Adura lai simi. But also pray without ceasing at all times. Pray Olorun, Olorun yo gbo. You are going to call on God and God is going to hear and is going to answer. Olorun yo sit down and is going to answer. Oluwa yo si ti iranse yi leyin. And God is going to back this man up. Oro mi o lawa gbogbo yin. Every one of you. Lo pawo po pelu mi. You gonna join your hands up with me. Let us rise up against this criminal act in this country. And the Lord God will give us victory. Recently, we're hearing rumors. Lord, I want to. From certain set of people. Emi lo yara be si phone eni to je olori won. It is me that is phoning the leader of these people I'm talking about. Olo da bi eni pe a n gbo korun korun lodo yin. I said we are hearing that we are just hearing rumors concerning you. Eni keni ti o ba lowo si oro iregbe ti olekaluku n ba kiri mi asiri re atu abe tukanle. I said, Usula behind in all these intricacies, all these attitudes, all this story going around, that the Lord God is going to reveal your secret. And the Lord God will begin to reveal the secret of the evil ones. Will reveal the secret of those who are keeping this nation. Anything ti o ba ti je mo oro abetele. The Lord God will begin to reveal the secret of those people that are aiding and abetting in this country. O wa ipe labetele aditan. What we call aiding, abetting and corruption will become history. Corruption aditan. Corruption will become history in this country. Bi Oluwa te wa. As God lives, yeah, me that thing. And if it lives, be Oluwa te wa. As God lives, yeah, me that thing. And if spirit lives, oda bianke ayarebe sija ayaiwogang. As I see, you are troubled. You are now afraid. You are trembling wherever you are at this point. Oda bianke ayarenga. I'm asking, are you afraid? Is that in your heart? Olododo la ya bi. The righteous man is as bold as a lion. Turina. Hence. Gbogbo iregbe ati iwosi wonyi ni ka doju ko. All these nefarious attitudes in this country must be challenged. Lori duro ni mo fe ki e wa bayi fun iseju bi mewa. I want us to stand up in 10 minutes. Mo fe ki e pe oruko Jesu ni igba meje. I want you to call the name of Jesus Christ 7 times. E so pe latoni lo. I say right from today, the day ko gbe Nigeria olori ijoba yi ko gbe nija. Rise up and assist and fight for the president of this country. O ti lain. Back him up. Lori ohun to do wole yi. Concerning what he has just laid his hand upon to do. Aseyori ni ko se. He must succeed. Olorun fun ohun fura re ni gboya. The Lord God to give him boldness. Ko ma se boju eyin titi o fi bori. And he should not look back until he conquers. E pe oruko Jesu nigba meje o ya igbadura. Pray.
Jesu Kristi Oluwawa. Wa bere ohun ti a n pe ni aabo ti o daju. Ask for sure protection. Lori re ninu osu yi. Concerning yourself upon you this month. Wọ́n pè ní ìjàmù ọkọ̀ kó má kàn. That any form of motor accident should not be above you. Kó má kàn ẹnikẹ́ni tí ó gbẹ́kẹ̀lé Olúwa. I should not involve anybody that have his trust in the Lord. Olúwa sàmì iye rẹ̀ sí orí gbogbo yín ẹ gbàdúrà. Orúkọ Jésù Kristi Olúwa wa. Ó tó àkókò tí ẹ ó bá Ọlọ́run sọ̀rọ̀. It is time for you to talk with God. Pé nínú gbogbo ohunkóhun tí a bá ti ń pè ní ìjàkadì, ó tó dópin nínú ayé rẹ̀. That anything referred to as wrestling should come to an end in your life. Ohun tí o bá fẹ́ kó ṣẹlẹ̀ sáyà ẹ. Whatever you want to happen to your wife. Fún ọ̀gán bá ti ṣolubi. If you are not a devilish person. Máa sọ nínú àdúrà tí a fẹ́ gbà yìí. Begin to say it in this prayer without offering. Èdè o bá fẹ́ kó ṣẹlẹ̀ sọ́kàn rẹ. Whatever you want to happen to your husband. Sọmọ rẹ ti obi. To all your children. Bí o bá ti fẹ́ kó rí. As you want things to be for them. Nínú ìhìnrere tó Olúwa gbé kalẹ̀ yìí. In this gospel that the Lord God has established. L'Africa. In Africa. Lórílẹ̀-èdè àgbáyé. In this nation and the world. Sọ tinú rẹ fún Ọlọ́run sẹ́. Tell the Lord the desire of your heart. Ní kí Ọlọ́run kó tú aṣọ àìní lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ask God to remove the garment of poverty out of your body. Kóró òní bù ọ́ láṣìírí. That Lord God begin to cover your secret. Ẹ gbàdúrà. Bàbá o. A gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù. Ìṣòro tó bá ọ débí yìí ò ní gbúrò rẹ̀ mọ́. Orúkọ Jésù ni mo fi ń sọ̀rọ̀ o. Kó ọ bá lórúkọ mi ìkan fi sọ̀rọ̀ kí n gbọ́. Orúkọ Jésù ni mo fi ń sọ̀rọ̀ o. Ẹ máa lékè. Kí ọ̀tá rẹ kó máa lọlẹ̀.
Àìsàn tó bá ọ dé bí kò gbọdọ̀ bá ọ délé. Ogun tó ti ń bá ọ jà ò ní gbúrò rẹ̀ mọ́. Ètò Ọlọ́run lórí rẹ kó ṣe. Kí ayé ẹ̀yìn tí ó dúró yìí dètè tó. Mo ní ká yé rẹ dọ̀tun. Gbogbo àwọn tó kù tí wọn ò tí darapọ̀ mọ́ kò ṣe tì í, Olúwa ṣí wọn níyè. Olúwa ṣí wọn níyè. Ẹ̀yin ọmọ àárẹ̀ ò ní mú yín. Mo láàárẹ̀ ò ní mú ọ. Mo ní àárẹ̀ ò ní mú ọ. Ó dára fún yín. Káyọ̀ yín kún. Lọ́run ló kí àrùn. Láé àti láé.